Psalm orí kẹtàlá. Yóò ti pẹ́ tó Olúwa, ìwọ ó ha gbàgbé mi títí láé? Yóò ti pẹ́ tó tí ìwọ yóò máa fi ojú rẹ pamọ́ fún mi. Yóò ti pẹ́ tó tí èmi ó máa bá èrò mi jà. Àti ní ojoojúmọ́ ni èmi ní ìbànújẹ́ ní ọkàn mi. Yóò ti pẹ́ tó tí àwọn ọ̀tá mi yóò máa borí mi. Wò mí kí o sì dá mi lóhùn, Olúwa Ọlọ́run mi. Fi ìmọ́lẹ̀ fún ojú mi, kí èmi ó má sun oorun ikú. Ọ̀tá mi wí pé, èmi ti ṣẹ́gun rẹ̀. Àwọn ọ̀tá mi yóò yọ̀ tí mo bá ṣubú. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé ìfẹ́ rẹ tí kìí kùnà. Ọkàn mi yọ̀ nínú ìgbàlà rẹ. Èmi ó máa kọrin sí Olúwa, nítorí ó dára sí mi. Àmín. Psalm orí kẹrìnlá. Aṣiwèrè wí nínú ọkàn rẹ̀ pé, kò sí Ọlọ́run. Wọ́n dìbàjẹ́, iṣẹ́ wọn sì burú. Kò sí ẹnìkan tí yóò ṣe rere. Olúwa sì bójú wolẹ̀ láti ọ̀run wá lórí àwọn ọmọ ènìyàn. Bóyá ó lè rí ẹni tí òye yé, ẹnikẹ́ni tó ń wá Ọlọ́run. Gbogbo wọn sì ti yí padà. Gbogbo wọn sì ti dìbàjẹ́. Kò sì sí ẹni tí ó ń ṣe rere. Kò sí ẹnìkan. Ǹjẹ́ olùṣe búburú kò há ní ìmọ̀? Àwọn tí ó ń pa ènìyàn mi jẹ bí ẹni jẹun, wọn kò sì ké pe Olúwa. Wọ́n wà níbẹ̀ tí a bò mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀rù, nítorí Ọlọ́run wà ní àwùjọ àwọn olódodo. Ẹ̀yin olùṣe búburú da èrò àwọn tálákà rú, ṣùgbọ́n Olúwa ni ààbò wọn. Ìgbàlà àwọn Ísírẹ́lì yóò ti Síónì wá, nígbà tí Olúwa bá mú ìkólọ àwọn ènìyàn rẹ̀ padà. Jẹ́ kí Jákọ́bù kí ó yọ̀, kí inú Ísírẹ́lì kí ó dùn. Àmín.